Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Lónìí, irè oko òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí lónìí. Irè oko àti ohun tí a lè fi ṣe. Ìyẹn ni uses of farm produce. Irè oko pọ̀ púpọ̀ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àdúgbò kọ̀ọ̀kan ni ó ní irè oko tí wọ́n fẹ́ràn jù láti máa gbìn tàbí láti máa jẹ. Bí àpẹẹrẹ, ilẹ̀ Èkìtì àti Ìjẹ̀ṣà, àgbàdo ní ti Ẹ̀gbádò, pákí tàbí gbàgúdá tàbí cassava ní ti ilẹ̀ Ẹ̀gbá àti Ìjẹ̀bú. Ní ilẹ̀ Yorùbá, lára àwọn irè oko tó ṣe pàtàkì jù ni àgbàdo, iṣu, ẹ̀wà, ẹ̀gúsí, ọ̀pẹ, gbàgúdá tàbí cassava. Oríṣiríṣi oúnjẹ ni a lè rí ọ̀kọ̀ọ̀kan irè oko ṣe. Díẹ̀ nínú wọn òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí lónìí. Àkọ́kọ́ ni gbàgúdá tí àwọn olóyìnbó máa ń pè ní cassava. Kí la lè rí nínú gbàgúdá yìí? Iyán, láfún, gààrí àti fùfú. Gbàgúdá yìí tí àwọn olóyìnbó máa ń pè ní cassava, a lè fi ṣe iyán, a lè sè é ká fi ṣe iyán. Bákan náà, a lè fi ṣe láfún, ìyẹn ni èlùbọ́ funfun. Gààrí, ìyẹn náà wà níbẹ̀ àti fùfú. Ìkejì, àgbàdo ńkọ́, ẹ̀kọ, ògì, ọ̀wọ̀wọ̀ àti ọtí, kókóró àti ègbo. Àwọn nǹkan wọ̀nyí la lè rí lára àgbàdo. Iṣu ńkọ́, iyán, èlùbọ́, dùndú, ọ̀jọ̀jọ̀ àti àsáró. Ní ti iṣu nìyẹn, a lè fi iṣu ṣe àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀wà ńkọ́, kí ni a lè tún fi ṣe? Àkàrà, èkuru àti gbẹ̀gìrì. A lè fi ẹ̀wà ṣe àwọn nǹkan wọ̀nyí. Bákan náà, ẹ̀gúsí ńkọ́, jógí, òróró, ọbẹ̀ sísè. Ìyẹn ni a lè fi ẹ̀gúsí ṣe. Ẹ̀pà ńkọ́, òróró, groundnut oil, ẹ̀pà yíyan. Kódà àwọn ìpínlẹ̀ kan tilẹ̀ máa ń fi ẹ̀pà, wọ́n máa fi ṣe ọbẹ̀. Bákan náà, a ní èso lóríṣiríṣi, ìyẹn fún jíjẹ àti mímu. Ọ̀gẹ̀dẹ̀ ńkọ́, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, iyán, dòdò. A lè fi ṣe iyán, dòdò àti ìpékeré. Ìrẹsì náà wà níbẹ̀. Túwó sísè pọ̀ mọ́ ẹ̀wà àti àgbàdo. Ẹ̀fọ́ ńkọ́, ọbẹ̀ lóríṣiríṣi. Díẹ̀ nínú àwọn irè oko nìwọ̀nyí. Ní báyìí, ẹ jẹ́ ká wo àwọn ọ̀nà 5 tí a lè pín oúnjẹ ilẹ̀ wa sí, bíi oúnjẹ ọlọ́ràá, oúnjẹ sẹ̀míró, oúnjẹ amáradán àti oúnjẹ oníyọ̀. Now, oúnjẹ tí ó ń fún ara lókun tó sì ní starch nínú, ìyẹn ni starches food. Ìyẹn ni gbàgúdá, àgbàdo, iṣu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oúnjẹ sẹ̀míró, ẹyin, ẹja àti ẹ̀fọ́. Oúnjẹ amáradán, ẹran lóríṣiríṣi, adìyẹ, wàrà, ẹ̀wà, ata lóríṣiríṣi, àlùbọ́sà. Oúnjẹ oníyọ̀, salty food, iṣu, ọsàn, ìbẹ́pẹ. Number 5, ìyẹn ni ìkarùn-ún, oúnjẹ ẹlẹ́ran àti ọlọ́ràá tàbí oúnjẹ amúnidàgbà, ẹ̀wà, ẹran, ẹyin, ẹja àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí, àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò kí ń jẹ́ kí oúnjẹ yẹn kó wà títí ọdún. Òun ni pé kò rọrùn láti tọ́jú àwọn irè oko fún ìgbà pípẹ́ lẹ́yìn ìkórè. After harvest, kò rọrùn láti tọ́jú àwọn oúnjẹ yẹn títí dìgbà tí ìgbà míì tá a máa tún fi kó irè, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn máa bàjẹ́. Ìkejì ni pé kòkòrò kò kí ń jẹ́ kí àwọn oúnjẹ yẹn kó ṣe jẹ lẹ́yìn ìkórè tó bá ti pẹ́. Tí àwọn oúnjẹ tí a bá kó pamọ́, kòkòrò máa ń jẹ àwọn irè oko yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn irè oko yẹn kò kí ń pọ̀ títí ìgbà tí ọdún mi máa fi parí. Fún àpẹẹrẹ, tó bá jẹ́ pé irè kan ló bá yọ báyìí, kó tó dé àsìkò yìí ní ọdún tó ń bọ̀, ìtópọ̀ nínú ẹ̀ máa ti bàjẹ́, kòkòrò máa ti jẹ àwọn nǹkan míì, ló máa ń jẹ́ kí àwọn oúnjẹ yẹn kó wọ́n ní ìgbà gbogbo. Níbí ni a máa ti dúró fún lónìí fún ṣíṣe tòní, títí ìgbà míì tí a máa tún fi pàdé ní àwọn fídíò wa tó ń bọ̀. Ire o.